ọlá, ọlà, ọlá àti ọlà, ìyàtọ̀ wo ló wà láàrin àwọn ọ̀rọ̀ méjèèjì? Àwọn ọ̀rọ̀ Yorùbá méjì yìí wọ́n jọ ara wọn tó yẹ pé a máa ń ṣì lò fúnra wọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni wọn mọ ìyàtọ̀ ẹ̀ tó yẹ pé wọ́n máa ń gbé síra wọn tó máa ń ṣì lò fúnra wọn. Ẹ bá béèrè lọ́wọ́ Adéọlá, Adéọlá, what is the English meaning of your name? Crown of wealth. Ọlámídé, sọ òyìnbó orúkọ ẹ fún wa. My wealth has come. Ṣùgbọ́n ṣé ọlá ni wealth? Àti pé kí ni ọlà? Tá bá rí ẹni tó lówó tó jẹ́ pé ẹni tó lórúkọ tó jẹ́ ẹni ìyí láwùjọ, a ní honourable, the honourable. Èyí túmọ̀ sí ọlọ́lá jùlọ gẹ́gẹ́ bí ẹni iyì, ẹni ẹ̀yẹ láwùjọ. A máa ní honourable, ìyẹn ọlọ́lá jùlọ. Ó fi hàn wá pé ọlá is honour. Ṣùgbọ́n kí ni ọlà? Ọlà ni wealth. Wealth ni tá bá lówó tán, tówó bá dé, àwọn nǹkan tí èèyàn fi owó yẹn kó jọ, àwọn ọrọ̀ téèyàn kó jọ, òun ni ọlà. Wọ́n á ní èèyàn ti là. Téèyàn bá lówó tán tó kó oríṣiríṣi ọrọ̀ jọ, wọ́n á ní ẹni yẹn ó ti là, ó ti lu. Ìyẹn ni ọlà, wealth. Ṣùgbọ́n ọlá tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí wealth ò kì í ṣe ọlá, bí kò ń ṣe honour. Torí láti inú honour láti rí honourable, ní tó túmọ̀ sí ọlọ́lá jùlọ. Fún ìdí èyí, ẹ̀yin tẹ́ máa ń ṣe àgbésíra àwọn àṣìṣe àwọn ọ̀rọ̀ Yorùbá méjì yìí, ìyàtọ̀ tó wà ńbẹ̀ nìyí. Ọlà, wealth, ọlá, honour. Ṣóyé, ẹ ṣé.